Sori pe mo si toju oruko mi bi awon se n toju nkan mi a
and to buy people to buy come in jam by. Bessie, are you me batty by jam by? True. A triple alone. Bessie, are you cuny badger? To me, I'm no barrel come in jam. Ushamo, you manage just the daddy any. Contoni, a biniki, owari. Then, to me, you know me do go pay our message along to Niki Arirawa. Lie. To be mutin worry opportunity lati express arami fun no me dey pe ojo yen waye okay nkan to sele enjoy mo fe ko mo pe ife tin mo ni se ni ro fi sele wa jo tori olohun dari jin jo it's okay mo really appreciate gbogbo nkan to nse fun me try to keep it up anyway and business ti o so fun mi yen se owo ti mo so fun yen se o ma to fun business yen yeah to start with abi ti o ba de tin lo si wa ma fi owo kun ju beyen lo okay to me jo mo pe all this while ife se wa lo kan mi anki answer o no mo en toku wo anyway emi tin lo le to me oh te oh Damilare ibere ti mo be so le tele mi jade tele jade oh why not ah ma tele jade e o mo pe leyin se na faji loku pa ju je ki mu ki mama Alright. Okay. Bam ki family sha. Wa gbo. O daro. Well, o daro. Lari won ta mi shubu. Ola mi na ye o. O ma do juru o. E du wa gbo mi o, iwa ni kan mi mo ni o. Ola mi se bi. Oni ni keni o le se mi. E wo ti dade ba ni pe ki ran wa lowo. Ti e ba se dada nko. Kini ko ta fe se si? Awa ti ro wi pe ko si business ti yan ti e le ko le lori Naija e to tun le fun yan lere mo. Gbogbo iroyin ta wa n gbo nipa Naija ni pe ilu o dara mo rara. E wo, se re ile dara fun en to ba mona to de lo lowo. O kan je pe amona isin ko je amona moni. Ah, keyan to le ri eyan gidi to ma fi ona eyan ko rorun o. Tori opo ninu awon eyan wa nse na ma mura lati gberu lori ara ilu Oyinbo. Ah, o to ni. Ah, wọn láwọn táwọn lọ sí lóyìnbó ńṣe làwọn ní farada ṣé aráàlú òyìnbó ní farada ló lọ́ọ́ dara ọkọ òtútù ẹ sọ fún mi bẹ́ẹ̀ dẹ̀ rèé pápá tẹ rí yẹn ibẹ̀ yóò ń ṣe ilé ẹja. Òótọ́ ni ẹ̀yìn àwọn tẹ́ ń wò yẹn gan kì í ṣe ilé ìgbìn. Ọ̀hó ẹ o bó ti rí gẹ́rẹ́ gan ló sọ yẹn ẹ wo bí ìròyìn bá pọ̀ ní Naija aburúkọ kan ò ti sí ní ilé ayé mọ́ o because ẹ̀dá tó mú ilé ayé bí ń tí ó fi ilé ayé rọra ẹ̀ náà lọ́rùn ni. Ẹ wo àwọn afẹ́jẹ́ má fẹ́ ká yó ọba òkè olùgọ̀dà náà níbi tó le. Ṣe rí
ife ni o si nile mo ti aye fi diru diru do kani bi awon alawo funfun bo se ni fi ara won dinu dinu ni awon alawo dudu no ba ni fi ara won dinu dinu ah inu ayo l'Africa o ba wa bayi ṣugbọn ngba to ye pe eni ti o ti dide ko fe ke en to nbo gberi ngo adura kan ta kan ma se ni pe ki olorun ko ma je ki ajina se lori wa ami o ami adura gidi le gba awon ti fe ma lo le bayi atun ma yo anjo mi o. All right. Very much. You're welcome, sir. Shigong. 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 If there's any other thing to buffet in Shifuni, am I hesitate? Lattice of Funny. Shigong. Excellent. Shigong. $2 I did it too. All right.